Olorun ajayi edide Olorun ade Olorun wa mimo apon lo ti lo bu ayeja odigbo ti ma gba lo elenikan arugbo ojo ba ododo Olorun ade Olorun wa mimo ma pada leyin ni baba ti je pori kan gun ona wa mimo dide ona wa mimo dide ona wa mimo dide ona wa mimo dide wa ba wa sere mi ona wa mi modide aja bu ori tanatu edipi ara baba le ari asidani ara ti to bi aja bu ara mama mi ari amu ya kala ari amu ya ka ari amu ya ya ari amu titi ari ori ki na bi ale ani asiji ni ayaya o pa tawo yan ti ase bara haleluya kedere ajayi yen du oro mi kedere ko pe agbo jesu yen du oro mi kedere ajayi yen du oro mi o kedere emi mi mo yen du oro mi kedere ajayi yen du oro mi o kedere adani mo gbagbe ologo aji mororo igba lowo ori mo lade omo mojoro odugu le segun na wa loro aro ti tori elese meji ba igba lowo ajaye ki to bi kukuru ona ni babo lo segun damre ma bo mo lowo baba biye balowo lole ajeri gbala olobodurin ma pada leyin mi jakini le okun roki agbede won ro bata ajeje ba won basa bari taru tomo ni bologun ajayi yanju oro mi kedere ajayi yanju oro mi o kedere sọgbọ se ma yanju ọrọ rẹ isọwọ idana ale tana ta idana ajaba wulọ ọrẹ kan isa idali awa iyẹni ọlọrun akanji ade to gba igba mi dọwọ rẹ ọlọrun akilabi ẹlẹyọ ajori ajomi sara. Ajayi yanju ọrọ mi kedere ajayi yanju ọrọ mi o kedere agbo jesu yanju ọrọ mi kedere ajayi yanju ọrọ mi o kedere ẹrí omi mi ààrẹ bá mi alikihu ẹrí ọsà ìdàlẹ yìí ẹrí ọlọ ìhúyà wọrọ bí túlì ajá rọba náà oyá pàtàwọ yẹn ajayi yanju ọrọ mi kedere ajayi yanju ọrọ mi o kedere ìbàlẹ ni o ọlọrun akéde ọkọ mi da òkun ẹsán àgbàtí sọrọ ẹnu ẹka bí o lè kankan máa léwọn ẹyin lọmọ lọkọlọkọ lọlọyìn alọmọ lọwọ bí ọbẹ sí ń kú ọpẹ dáná ọmọ náà á dé ẹyin lọmọ àbòótọ́ ọdún kẹrù kápálẹ̀ àṣàgbélé alẹ́ alẹ́ ìdíjí ní ogun àwọ̀ nílì látọ́dí àṣà nìdídí ọlọ́run àjà bàbá mi ajayi yanju ọrọ kedere ajayi yanju ọrọ mi o kedere ẹmí mímọ yanju ọrọ mi kedere ajayi yanju ọrọ mi o kedere ọlọrun ọlọgbọn adẹlẹgẹ
ìwúrani òkè jẹ́ amúlẹ̀ bí ìkan amúlẹ̀rẹ̀ bàbá sàgbẹ̀dẹ. Àjẹwò rẹ̀bi àbíhú ẹ̀rí àyídá yá tànẹ́tú ẹ̀jìbì ìlúmúra mi àálẹ́ àlẹ́ àlẹ́ àṣà ọ̀dàná rí ìtù ọlọ́run gbọ́nsì àdágbẹ́njẹ́ ìrànlọ́gbọ́n tilẹ̀ ń wí ilẹ̀ nìkan lọ́gbọ́n tẹ̀ ra ń sọ. Awọ lọrọ ìlúmúra lẹ́gì àríkà ẹlẹ́sìn ìdànàlì kẹ̀rí àmúyẹ mìíràn bíbú àjẹmọ̀rírí ní títí fún kẹ̀rí àmúyẹ ńyọ arábìtù fún akíntọ́bi jìbì ìdúró ti kú kúlùkù jìjì àjàmbàkú erigigi kẹ̀rí àmúyẹ ńyọ. O ti pàtẹ́wọ́ yẹn ó yá àṣẹ̀dọ́wọ́ àṣẹ̀dọ́ àṣẹ̀dọ́wọ́ àṣẹ̀dọ́ àṣẹ̀dọ́wọ́ olúwa àṣẹ̀dọ́wọ́ àṣẹ̀dọ́ ọbẹ̀ mi àṣẹ̀dọ́wọ́ olúwa jọba àṣẹ̀dọ́wọ́ àṣẹ̀dá àṣẹ̀dọ́wọ́ olúwa àṣẹ̀dọ́wọ́. Ejibiri musari kala ejibiri musari kala harima ojo musari kala ejibiri musari kala ikala la musari kala ejibiri musari kala harima ojo musari kala ejibiri musari kala. Akoko jujira akoko jujira akoko jujira elibi akoko jujira inu lawa rabi asabi aji buru buru buku kulu kari ali asuji kari ahi kari ariki kulu kari ah akoko jujira akoko jujira. Akoko jubira elimi akoko jubira oyo ewole re beri si yo ewole re beri si yo abo mi mo ewole re beri si yo ewole re beri si yo ewole oyo gbato ya ha ha ewole re beri si yo. Awo nara.
Ogola Bukasa,
Babadeo,
Abado, and you are the daughter of Abado. I call Abadilla Boyada. Oh, Lord, I'm not a more coherent. I don't know what I am, I'm not a diner. Big Bele Buddha, if you are one of your body, I don't want to see. Kaja, Niki, and Lara, and I'm calling you out. So, don't Babado, Babado, and you are the daughter of your mom. Babado, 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 and you are the daughter of your Babado. And you are the daughter of your Babado. And you are the daughter of your Babado. Babado, Babado, and you are the daughter of your Babado. I'm gonna do it.
Harupa ojo
ọ̀dọ̀ kálọ̀ ọ̀nà mímọ̀ sọ̀ kálọ̀.